Aba gbajú gbajà àgbà òṣèré eléré orí ìtàgé ti Nollywood Yorùbá àti ti eléré Gẹ̀ẹ́sì èyí tí a mọ orúkọ wọn sí Jide Kosoko, abáwọn yọ̀ abáwọn dúpẹ́ fún oyè tuntun èyí tí wọ́n fi wọ́n jẹ nínú ìdílé King Kosoko Royal Family. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wí pé ìdílé ọba o ni Prince Jide Kosoko èyí tí wọ́n ti jáde, ìdí nìyí tí wọ́n fi bọ́ sí orí péèjì wọn láti gbé ìròyìn ìdùnnú yìí jáde kí àwọn èèyàn lè bá wọn yọ̀ kí wọ́n lè bá wọn dúpẹ́. Prince Jide Kosoko wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n ti fi àwọn jẹ oyè olórí ẹbí àti oyè agbẹnusọ ti ìdílé ọba èyí tí wọ́n ti jáde ti agbègbè Ọ̀tẹ́nìyà. Eléyìí ó jẹ́ kí inú wọn ó dùn, wọ́n sì bọ́ sí orí péèjì wọn, wọ́n gbé àtẹ̀jáde yìí jáde gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ síbẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì. Wọ́n ní officially, I am now the head olórí ẹbí Ọ̀tẹ́nìyà branch of the King Kosoko Royal Family as I was presented to the olórí ẹbí in council yesterday, 12th of October. I have also been reconfirmed as the official ambassador of the family. I pray that Almighty God, in His infinite mercy, give me the wisdom to contribute my quota to the unity and progress of the family. Eléyìí ni nǹkan tí wọ́n gbé jáde. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé àtẹ̀jáde yìí jáde, inú àwọn òṣèré dùn, gbogbo wọn sì bọ́ sí orí àtẹ̀jáde náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí wọ́n kú oríire. Fawcett Balogun, àwọn kọ́ síbẹ̀, wọ́n ní congratulations sir. Bẹ́ẹ̀ náà ni Mustapha Ṣọlá Gbadé, òun náà kọ́ tiẹ̀, wọ́n ní congratulations sir. Bẹ́ẹ̀ ni Adéolú Funṣọ́, àwọn náà kọ́ tiẹ̀, wọ́n ní congratulations boss. Àtọmọdé àti àwọn àgbààgbà òṣèré o ni wọ́n jáde láti wá bá wọn yọ̀ fún oyè tuntun èyí tí wọ́n fi dá wọn lọ́la yìí. Báyìí ni ètò náà ṣe lọ nínú ìdílé Prince Jide Kosoko. Ọjọ́ olórí ẹbí wa, ó jẹ́ mú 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 wa, ó jẹ́